So we should be coming back on YouTube just about a few seconds. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa tí a ti darapọ̀ mọ́ wa. I think we're back on our YouTube. There's always a kind of especially if you're not operating, from one location like I do, which I'll keep moving sometimes. So that could be the reason why. And I just wanted to drop the noise. That was why I did a bit of movement. Okay. That should not be the right one. Okay. Okay, yeah, the YouTube is back on. The Facebook is still on. Let's see our... Okay, we're still good on the Twitter. And then the other platforms are still very good. So that's fine. So we're still good. So we're back on again. All right, so let's continue. We're back on. We're back. We're back on. I could see myself on YouTube, so that's fine. So let's come back to this constitutional force majeure. That as independent approach, we talked about that. Then I wanted to show something. I wanted to play a video to back up that bit, because Aaron Smith told us what happened when he was in Nigeria in 1960, as that election was fast approaching. He was interviewed and he had something to say. And what he had to say is on record. And that record is going to show now. Hello. Mrs. Carol Smith, welcome to the program. Thank you. May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial Office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4, Yes. titled Document, Yes. and that was hosted by Mr. Mike Thompson. Yes. You were alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics, and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well, and I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme. As I say, it's called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned 3 important. Is there any particular name given to your office while you were there? Just labour officer. I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours.
And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily this was because I had access to state secrets. I learned, and the Governor-General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. Now, etikbon tó sọ níbẹ̀ ibi tí mo fẹ́ lò gangan nìyẹn, that the election of 1960 was rigged to favour the North. Àwọn wo là ń bá fa wàhálà nísìnyí tá à ń sọ pé àfẹ́ṣe mọ́, but àwọn politicians were, they still want to keep us in that same union after all this revelation. Oh, ká amend ẹ̀, ká manage ẹ̀, ká continue nínú tí òun ṣàlàyé fún wa pé ní 1960 between 1959 the election was rigged. Ẹmọ tó ń pè ní rigged, the same election tó ń dì lọ́wọ́lọ́wọ́ bíi tó ń dì l'Anambra nísìnyí, just as it's been rigged since 1999, just as it was rigged in 1993 nígbà tí MKO Abiola wọlé, bọ̀ kàkà kó gbéjọba fún MKO Abiola, kí ni Babangida ṣe? Ó fagilé. And now ẹ̀yin tí ẹ wá sọ pé gbogbo ọ̀rọ̀ yóò yé yín, ẹ understand. Kí ni tẹ́ ẹ understand níbẹ̀? What is it that you don't? Kí ni nǹkan tẹ́ ẹ understand ká ṣàlàyé fún yín? I think we missed a call. Let's see if we can get the caller back. Kí ni tí ẹ understand kí a lè ṣàlàyé fún yín? Because táwọn èèyàn bá ń sọ pé understand the Yorùbá nation tẹ́ ń sọ yìí, kí ni nǹkan tí ẹ understand níbẹ̀? Ṣé advantage ni àbí disadvantage ni àbí bá ṣe fẹ́ gbélé ayé tó máa rọrùn? Ẹ já lọ sí 61, that's about Malaysia, New Zealand, gbogbo area yẹn àbí? Australia. Ẹ káàbọ̀ sórí ètò sà. Thank you so much, sir, for having me on your program again. I just want to make it brief because you are doing a wonderful job, and I think you are really on point with the issue with the Constitution, because it's one key place to address, the problems we are, having the Yoruba nation and other, self-determination group. So thank you so much, sir. You're welcome, sir. Wonderful job. Another thing I want to add to that is that for our people, I mean, other than this, main points that you are educating us on, our people should please be ready also for this is just a suggestion. Why? Because the politicians are not giving up. If they are not going to listen to us and they think they can go ahead and hold their rallies for 2023 election, we should be prepared also to hold those rallies. You just showed one of the pictures. I think it was in Akure or somewhere. Ekiti. Yeah. So they should be ready for more of that. So while they are holding our rally, we will hold our own rally for our Yoruba nation. And if they want to go violent, we know that in the end, we are going to win them even on the street. Yeah. Hopefully, they won't resort to violence. And if they resort to violence and want to hijack our, protest, peaceful protest. Go back home. Peaceful protest. And we should be prepared to go back home and sit at home quietly and do sit at home order like they do in the Southeast. That will be effective. Okay. They will not have anybody to shoot, but it will make their polling booths empty. Okay. So our people should be ready to, for such strategies. Because we have to be ready if they want to continue to that. Because this Constitution, 99 Constitution, is the pain of the problem that we have. Okay. That is what legitimizes the National Assembly. And we know that they can solve this problem. The problem has been lopsided since 1914. Until we take that Constitution and we now bring referendum and plebiscite into a fresh new Constitution, we will just be dancing around the same circle for another 100 years. And we don't want to do that. Okay. We don't want to do that. Thank you so much. Thank you very much for all the way from Australia. Thank you very much. It's one of our very, we have a lot of, intelligent individuals that are living in that axis. Hello, Ekaro. Ekabo Soreto. Yes, sir. After that, the Constitution, Gbogbo àná lájọ lè tò, ẹ ti wà lórí ẹ̀, ìyá wa. Yes, sir.
constitution yẹ kì í ṣe pé bí àwọn olóṣèlú yẹ kì í ṣe pé bí àwọn wọ́n mọ̀ bọ̀ torí pé ìwà títa rẹ ni nìkan wọn àwọn ò kí ẹ̀ nípa anybody àwọn kí ẹ̀ nípa family wọn àtàwọn nìkan wọ́n mọ̀ kì í ṣe pé bí àwọn ọmọ àwọn ìyá kan sí àwọn ìyá òṣì kan wọ́n tuntun lọ ń jó fún wọn wọ́n ti lọ ń swaga 2023 lórí constitution yìí náà ni àwọn bàbá yìí mọ̀ wọ́n kàn fẹ́ máa fi ìyà jẹ àwọn èèyàn ẹ wò bí gbogbo nàìjíríà ṣe rí ẹ wò bí nǹkan ṣe wọ́n mọ̀ bọ̀dì wá títa lẹ́ni nìkan tó wà ní ọkàn wọn tó jẹ́ pé àwọn ò kí ẹ̀ nípa anybody wọn ò kí ẹ̀ pẹ̀lú wa àmọ̀rí ò bá kú lọ́rọ̀ àwọn pípù yìí àmọ̀rí ò bá kú ni wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe so nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn sà. ẹ ṣé gan ni ìyá wa ìtẹ fún wa náà ó ṣe kókó torí pé ìyẹn la ṣe ń béèrè ìbéèrè tí mo ẹ̀yin náà lè dá sí o +447594050979 òun ni nọ́mbà tí ẹ lè pè sí ẹ jẹ́ ká gbọ́n tí Amadu Bello sọ nígbà tí a ti mọ̀ pé òyìnbó ló tẹ̀ fún wọn ní agbára ní 1960 agbára yẹn tẹ̀ wá tẹ́ wa lọ́rùn nígbà yẹn díẹ̀ nítorí pé olúkálùkù operate on regional government ni but ẹ jẹ́ àgbọ̀n tó sọ nínú interview tí wọ́n ṣe fún yín. I do not own the copyright to it as well. Premier, while I've been here, is that Northerners seem to have, I might almost call it, obsession about the Igbos. Could you perhaps explain that to me? Well, the Igbos are more or less the type of people whose desire is mainly to dominate everybody. If they go to a village, to a town, they want to monopolize everything in that area. If you put them in a labor camp as a laborer, within a year they will try to emerge as headman of that camp, and so on. Well, in the past, our people were not alive to their responsibilities, because you can see from our northernization policy that in 1952, when I came here, there weren't 10 northerners in our civil service here. Then I tried to have it northernized, and now all important posts are being held by northerners. Is this policy of filling all key posts in the north solely with northerners and not with other Nigerians a temporary or permanent one? In actual fact, what it is a northerner first. If you can't get a northerner, then we take an expatriate like yourself on contract. If we can't, then we can employ another Nigerian, but on contract too. This is going to be permanent, I should say, as far as I can foresee, because it will be rather dangerous to see the number of boys who are now turning from all our learning institutions coming out with having no work to do. I'm sure whichever government of the day might be, it will feel rather embarrassed, and it might even lead to bloodshed. Doesn't this damage the idea, sir, of all people in all regions in Nigeria being fellow citizens of one country? Well, it might, but you to our region, but how many northerners are employed in the east or in the west? The answer is no. And if there are, there may be 10 laborers employed only in the two regions. Now, etigbon tí Amadu Bello tó sọ ní after tí a ti wá mọ̀ nísìnyí pé that constitution is a fraud. Ẹ já gbọ́. Where is the president of the zoo? Fraud man. Those that are ruling his name is Fulani. That their modernization first agenda is now complete. Totally complete after that. Where is their president from? Fulani. Chief of staff, Fulani. Chief Justice of Nigeria, Fulani. Senate President of Nigeria is coming to us is Fulani. Deputy Speaker is Fulani. The Army Chief of Staff is Fulani. Navy Chief of Fulani. Police IG Fulani. DSS is Fulani. National Intelligence Agency Fulani. National Security Advisor is coming to us is Janjaweed. Why do you hate Igbo people? I want to prove to all the Fulani that the hatred today in the sea was brought about by. So it is not about the hatred to the Igbo people. It is about the hatred to every Nigerian on that fraudulent constitution. Now, let's continue right here. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹni tí ẹ wà ní Australia, New Zealand,
that are also with us. We are still looking at the declaration of that notice of constitutional grievances. Now, my pause níbí báyìí, mo fẹ́ ká padà sí tí à ń kà lọ lọ́dọ̀. You can find this article. I'll try and post it as well for those of you that might want to read further. It was out November 4 this year by Wole Olanipekun, a constitutional lawyer. So if all these individuals are saying that unlike legitimacy, genuineness, this was at the Redeemed University, convocation that took place recently. Atẹ́gùn yìí ọ̀rá ń fẹ́ yínrín o, ìbọ̀dúnlára láìkẹ́ bó ṣe ọ̀rá ń fẹ́ sí mi lára ẹ̀, tó bá tó pọ̀ jù náà kò dáa rárá, ṣẹ̀jẹ̀ ọ̀rá ti wíńdò yẹn díẹ̀. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń fi ọkàn bá lọ. Ẹ máa nọ́ọ̀tẹ̀ ọ ibikíbi tí ẹ bá gbọ́ dé, torí pé tẹ bá fẹ́ pè àbí tẹ bá ń gbọ́ lọ láti lè fi ṣàlàyé fẹ́ lòmíì. He added that the provision of Section 2241 of the Constitution, which stipulated that there is going to be only one police force, gbogbo police ní sí Anambra ló wà. So that means all other part of Nigeria, as we speak right now, is exposed. So if all the police are currently in Anambra because of the ongoing election that has already been decided by the same Fulani government of APC, where they have the Yorubas, they have the Ishekiri, they have the Hausa, they have the Ijaw, they have the Igbo, are part of this fraudulent government. Then what happened to you in other parts of Nigeria that do not have that same opportunity? So that means your life is exposed. And that is why we are saying that constitution is the problem. And if you're talking about going into another election, again, what you are literally telling me is you do not want to align with the truth. You want to stick with those that are deceiving you, deceit, ìtànjẹ, that are giving you the impression that everything is fine. But you yourself, you know that nothing is fine. Nothing is fine. You know that. And you can see it. Ẹ̀yin bàbá wa tẹ́tí ṣe tán ní iṣẹ́ ogun. Ẹ̀yin náà mọ ìyà tó fi yín jẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá níṣẹ́ ogun tí ẹ̀ ń ṣe lọ kó tó di pé wọ́n gba yín sẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ló yẹ kó ti jẹ olórí rí bẹ́ẹ̀. Kàkà kẹ́ jẹ lórí, wọ́n máa dìmọ́tì yín, wàá gbé lòmíì wá tóòtó yín. And this is happening in every sector. Fẹ́yìn tẹ́ ń bá federal government ṣiṣẹ́, àtẹ̀mọ̀ fáwọn ti state. Ìkan náà ni gbogbo yín olè ní yín. But ẹ̀yin tẹ́ ń bá federal ṣiṣẹ́, gbogbo ipò tó jẹ́ kí gbogbo yín dé, àwọn tó yẹ kó débẹ̀, wọ́n ò débẹ̀ mọ́. And that is why we are saying that if tí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé tẹ́ jẹ́ youth, tẹ́ ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation yóò yé yín, ṣé constitution náà ọ̀rọ̀ ẹ̀ ò yé yín ni? Ìdí tí ọlọ́pàá ṣe pa òkú márùn-ún lẹ́kọ̀ọ́ lánàá, Lagos State Governor tẹ́ pa pàdé bẹ́ẹ̀, ṣé ẹ̀mí ọmọ káàárọ̀ òjíire ò jẹ wọ́n lógún ni? Because if 5 people were killed in Lagos in a particular community, I would expect the governor to leave everything he's doing with the House of Rep tó jẹ́ agbègbè ibẹ̀ yẹn to go there on the spot and try to find out what happened. Ẹ̀yin tí ẹ wà lágbègbè yẹn nísìnyí, àwọn the same politician yìí náà lọ ti máa wá lùlù fún yín pé ẹ má wọrí o, àtúnṣe ń bọ̀. We have a new caller tó tún pè wá, hello caller. Hello, Mr. Koiki, you're online. Ajá sọ̀rọ̀ later. So, bí ṣe ń sọ lọ, the question we should be asking, ibi tí wọ́n pa òkú márùn-ún sí lánàá, ọmọ 14 years old wà nínú àwọn tó pa lánàá ní Èkó, wọ́n náà pààyàn kan ní Ìbàdàn nísìnyí, ẹ̀kọ́ ń wò, àwọn politicians yìí ò nífẹ̀ẹ́ yín, they are not interested even to secure your life. So ìdí tí ọlọ́pàá tó yẹ kó mú Fúlàní tó ń tata tó pa èèyàn ní Ìbàdàn láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ẹni tá a ṣe gbọ́, òun ni pé the provision of Section 224 of the Constitution, which stipulated
that there is going to be only one police force. Ẹ ṣe lè ní police force kan for the federation controlled by the federal government of Fulani. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń halẹ̀ mọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire, ìwọ náà mọ̀ pé yà ń jẹ́ náà. You know how your barracks is. Ìwọ náà mọ̀ pé inú ibi tó ń gbé àlàáfíà ò sí níbẹ̀. Tó bá yàgbẹ́ tọ́ílẹ̀tì yẹn o ò lè flush, ó ṣe máa da omi sínú korobá, wàá dà sínú toilet bath inú WC. Ìwọ náà mọ̀ pé àwọn ọmọ ẹ ò ní access sí quality education. Kódà police hospital is no longer available nítorí pé kò sí oògùn níbẹ̀. So kí ló dé tó wá ń halẹ̀ mọ́ àwọn tó ń pariwo pé àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ self-determination? Kí ló dé tó jẹ́ pé ìwọ ọlọ́pàá Yorùbá ìwọ ló ń dẹ́rù bà wọ́n? Ṣé nǹkan fẹ́ yẹn ni? Ṣé wọ́n ò fẹ́ ni? Ṣé ìyà tó ń jẹ nínú Nàìjíríà tí bàtẹ́ ti jẹ nísàlẹ̀ tí o fi di pé o lọ́ọ́ fi ọ̀bẹ pààyàn ní àná? The legal luminary says the present normal, which is virtually landing us is in a condorum, is that we are bedeviled with the constitution. Tó bá sọ pé nǹkan bedevil, ṣe fẹ́ dá sétò ni because mo wà live mo lè fẹ́ kẹ́ disturb. Hello? Ẹni tó bá fẹ́ dá sétò nìkan ni kó pè ẹ jọ. I know people might not know I'm live, so sometimes those calls do come, and that's why we are picking it. Ẹ má bínú. Ṣé fẹ́ dá sórí ètò ni? Hello, yeah, mo fẹ́ dá sétò. Okay, àgbàfẹ́ à ń gbọ́ yẹn gbọ́ sókè. Àná tẹ̀ ń ṣe webinar. Yeah. Mo try láti join webinar ẹ̀ mo wà níbi iṣẹ́ tó mo wà meeting kan. Okay. It was a very interesting topic, discussion dialogue. So I felt like, to be honest with you, the about the paper they were in Nigeria, you know what in Nigeria time. Yeah. I think the issue is Alijabosu and Kima Barofun. Said that the Oro and Todowo Attention low. And to know, I don't know what you're about to say, so to know when you go bookie. Our most issue can our youth and Latin resolve. Our papa, they are more or less of a analog. Okay. Digital. So our Latin brainstorm that our come over Shimashi, our Yoruba ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ìfẹ́. Ẹ̀rí mi pa. Àmì. So àwa la ní láti kóra wa jọ àwọn ọmọdé. Káwa ká gbọ́ advice látọ̀dọ̀ àwọn bàbá wa. Ká mọ nǹkan tá a máa ṣe. Ẹ ń gbìyànjú gidi o, mi ní parọ́tẹ́ bá rántí ìgbà tí wá Nàìjíríà ti bá ń sọ̀rọ̀. Mo sọ fún pé nǹkan tẹ́ ń ṣe 90% àwọn táwa nílùú ìbò lè ṣe. So, program, all right, that's fine, no problem. All right, sir. Thank you very much. Ẹ jẹ́ a lọ sí Abẹ́òkúta. Ṣé fẹ́ dá sórí ètò ni? Okay, ó ti disconnect. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń gbọ́ wa. So, ẹ̀yin tẹ́ wà nílé, we have a new caller coming through. Okay, it's keep dropping. It's probably maybe their network. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má máa sọ pé intern sọ òye yín. Ṣé rí ìtọ́ fi ń ṣèjọba fún yín tó ń pè ní constitution, ó ti lọ́ọ̀kì potential ọmọ káàárọ̀ òjíire, kò lè jẹ́ ká gbìyànjú láti move forward. Hello, caller. Hello, Mr. Koiki. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa kó iṣẹ́ lọ. Àwa ni ẹ sà. Olúwa máa ràn yín lọ́wọ́, okun àti agbára tó tó Olúwa máa fi fún yín. Pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wàhálà lọ́sàn àti lóru láìsùn lóru àtọ̀sán tí ò ní ìsinmi fún yín lórúkọ Jésù Ọlọ́run ọ̀run òun ló máa fún yín ní ìsinmi tó péye. Àmín. Gbogbo ibi tẹ́ ẹ dẹ̀ ń jà fún tẹ́ ẹ ṣe wàhálà yìí nígbà tí ire ẹ̀ bá dé àtìmí àti yín a ò ní fẹ́nikẹ́ni nínú wa ṣàwátì. Àmín. Ẹ kú iṣẹ́ ẹ kú ìtẹ̀síwájú. Ṣáárí wọn ò ní sọ̀rọ̀ kí ló máa dé tán máa sọ̀rọ̀. Dẹ́ẹ́ni tí wọ́n bá dẹ̀ ra wọn níṣẹ́ wọn á jẹ ìgbà tó jẹ́ ibi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu ni. Bí ẹ bá dẹ̀ ṣàkíyèsí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí
tẹ́ ẹ bá ṣàkíyèsí wọn dáadáa ó yẹ kí wọ́n kó wọn lọ sí àrò kí wọ́n lọ yí ọpọlọ wọn wò. Because àwọn tí wọ́n lè gbájú láti pa ènìyàn. Ẹni ká ti sọ wípé ìjọba gbọ́ fúnra rẹ̀ pẹ̀lú. Àdàtẹ̀ ń sọ wípé kì í ṣe gbogbo àwọn tó ń wọṣọ wèrè nìkan lálẹ́ pè ní wèrè. Mo sọ́rí kan fún mo fẹ́ sọ yìí. Because nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí nípa ògùn èèyàn ògùn ọjọ́ ọ̀la tí wọ́n máa pa ẹ̀yàn kọ̀ọ̀kan. Ní tó kàtí ẹ̀ ń dùn mí nígbà tí wọ́n pé gbogbo àwọn agbódegbà fún wọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí àtọ́lọ́pàá àti sójà àtolúkùlù fún wọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí. Kò sí kan nínú wọn gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún yìí gbogbo wọn ni wọ́n ti máa mọ́mọ́ wọn ni wọ́n ti máa sọ lọ sókè òkun. Tọ́mọ wọn bá wà ní Nàìjíríà ìbá tọ́mọ wọn ní ọ̀pá bẹ́ẹ̀ lánàá ṣé ni wọ́n máa dùn? Kódà mo ń gbọ́ nísìn wọ́n ní ọmọ 14 years tó pa lẹ́kọ̀ọ́ lánàá wọ́n ní ìyá ẹ̀ afọ́jú ní ìyá ẹ̀ ọmọ tó pa yẹn afọ́jú ní ìyá ẹ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Afọ́jú ni màmá ẹ̀ wọ́n tún pa màmá yẹn wọ́n tún pa á sáyé sí. Wọ́n wá sọ wípé kí ẹ̀yin ọ̀la tàwọn ó dára níbo ló máa gbà dára? Gbogbo wa pátápátá kò sí ẹnìkan tó máa gbé iṣu tó máa gbé èbùkà tó máa rò pé iṣu gidi lòun máa rí ká níbẹ̀ èbùkà náà ló máa ká níbẹ̀. Kábíyèsí ẹ̀. Kí wọ́n tẹ̀síwájú o ẹ̀san ń bọ̀ láìpẹ́ ó ti dé tán tó máa ké lórí olúkúlùkù àtọmọdé àtàgbà àtúnílé àtàlejò. Kí wọ́n máa fi ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ kí wọ́n máa tá sílẹ̀ lọ. Ọlọ́run máa tó dìde ìdájọ́ láìpẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá létí kí wọ́n tètè gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ láti ronúpìwàdà kúrò nínú ìtàjẹ̀sílẹ̀ torí pé ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bínú sí jùlọ ní ẹ̀ṣẹ̀ ìtàjẹ̀sílẹ̀. Ó dẹ̀ ti pọ̀ jù ó ti yàmùrà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kí ló dé? Tó jẹ́ wípé a ò lè ṣe ní ìṣẹ́jú kì í ṣe lójoojọ́ ìṣẹ́jú ní ìtẹ̀jẹ̀sílẹ̀ ló ń lọ lórílẹ̀-èdè yìí àwọn kan dé àdẹ̀wà àdẹ̀ sọ pé ìjọba ó mà ga o àfi kọ́lọ́run wá gbà wá báyìí o ṣùgbọ́n ẹ ronú fún ọdẹ o ẹ̀san ń bọ̀ láìpẹ́ ló ti dé náà. Ẹ ṣé gan ni bàbá wa ẹ má gbàgbé ń tajọ sọ bó ṣe ń dúró dé ẹ ṣé gan ni 11/27 6 of November ẹ má wọrí nípa Anambra nítorí pé wọ́n ti make a decision ẹni tó máa wọlé already. Ẹ jẹ́ ká sáré fún yín ní àtisọ ti Lagos àti Ogun State. Ondo State gbogbo àwọn tó jẹ́ politician yín tó jẹ́ House of Rep we have a new caller that is coming through. Hello Mr. Dayo. Hello Mr. Koiki. Ẹ káàárọ̀ ìbéèrè tá à ń béèrè ni pé kí ló dé táwọn House of Reps wa tí wọ́n dá sí tó wà nílẹ̀ nígbà tí wọ́n ti mọ̀ pé that constitution is a fraud. Wọ́n lè dá sí sá wọ́n lè dá sí wọ́n lè dá sí ọ̀gá mi wọ́n lè dá sí torí pé ìjẹkújẹ ilé ìtàn ń jẹ. À ń gbọ́ yín. Okay, your location 419 lọ́wọ́ ọ̀dà tó bá padà wọlé. Lára àwọn orúkọ àwọn tí ó jẹ́ okay yeah à ń gbọ́ yín yeah gbóhùn sókè à ń gbọ́ yín sà. À ń gbọ́ yín network ò ṣẹlẹ̀ ẹ máa sọ̀rọ̀ lọ. Má ṣe o. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe online business? Báwo ni wọ́n ṣe fẹ́ jẹ ẹ máa sọ̀rọ̀ lọ mo ń gbádùn yín ẹ máa sọ̀rọ̀ lọ. Mo ní tó bá dá sí wọ́n mọ̀ ìjẹkújẹ wọn ó máa stop. Gbogbo ìjẹkújẹ tó ń jẹ tó ń ṣe oríṣiríṣi gbogbo ẹ̀ máa stop àwọn bó ṣe ń pa àwọn èèyàn àwọn náà lọ́wọ́ sí bó ṣe ń pa àwọn èèyàn àwọn náà lọ́wọ́ sí kódà gan election tó ń pariwo pé kò lè ṣẹlẹ̀ àwọn gan wọ́n fún àwọn èèyàn wa lówó wọ́n fún àwọn èèyàn wa lówó láti pé káwọn fi sponsor wọn ilé làwa wà báyìí ẹwúrú election alábùrán nísì gbogbo ẹ̀ là ń wò ní bíbá ẹ̀ nísì là ń wò so nísì báyìí nísì pẹ̀lú gbogbo bó ṣe pariwo tó wọ́n ṣe oríṣiríṣi still náà àwọn kan náà ṣì ń jáde wọ́n sì lọ ń dìbò fáwọn pípò yìí tí ò dé yẹ kó ṣẹlẹ̀ tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn rí ni pé nílẹ̀ Yorùbá wa bíbá ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá wa àwọn bàbá wa wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ti mọ̀ láwọn abúlé láwọn ìgbèríko wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹlòmíì gan wà nù táwọn gan kò tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé Nàìjíríà pé Yorùbá fẹ́ lọ wọ́n ti mọ̀ torí ìgbà tí àwọn gbàgbà tí mo wo program kan ń jẹta tí àwọn èèyàn wa tó ń lọ sógun state tó ń lọ ń bá àwọn ìyá wa tó wà nínú market ní àwọn abúlé níbi tó ti jí alàgbà kan gbé nínú church tó ń ṣàṣe bẹ́ẹ̀ tó ń try láti bá wọn sọ̀rọ̀ oríṣi ọ̀pọ̀lọpọ̀ wọn mọ
pé bí Yorùbá fẹ́ lọ àbí Yorùbá ò lọ wọn ò mọ ọ̀pọ̀lọpọ̀ kan tó kọ̀ sí ẹ̀ tó kọ̀ sí tí Yorùbá fi fẹ́ lọ wọn ò mọ̀ wọn ò mọ̀ pé àwọn Fúlàní ìyànjẹ látọ̀dọ̀ wọn ó ti pọ̀ jù ìyànjẹ wọ́n pa wá àwọn bàbá wa àwọn ìyá wa wọn ò lè lọ oko mọ́ wọn ò lè lọ odò mọ́ tẹ́ bá lọ sọ́jà báyìí wàhálà ni tẹ́ bá lọ chọ́ọ̀chì báyìí wàhálà ni wọ́n á wọlé sínú chọ́ọ̀chì wọ́n tún pa àwọn èèyàn wọ́n tún jí àwọn èèyàn pé wọ́n tún rèpù àwọn obìnrin wa nínú chọ́ọ̀chì tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ so àwọn ọ̀pọ̀lọpọ̀ wa wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ gan ò tiẹ̀ mọ̀ bí Yorùbá gan tiẹ̀ fẹ́ bí wọ́n fẹ́ lọ ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé tí Yorùbá gan bá tiẹ̀ lọ ṣe bí àwọn bíi Tinubu ṣe báwọn náà ló tún fẹ́ ṣe olórí wa ṣe báwọn náà ló máa padà wá ṣe olórí wa táwọn náà dẹ̀ fi ń dá wọn lójú pé kò lè rí bẹ́ẹ̀ rárá kò lè rí bẹ́ẹ̀ pé kò ń ṣe bí àwọn bíi Tinubu ló máa ṣe olórí wa nílẹ̀ Yorùbá tá bá gba Yorùbá nation pé kò ń ṣe bí àwọn Tinubu àǹkó ló máa ṣe olórí wa pé ojú ti máa là ń gbà ẹ́ àtijọ́ mọ́ra wa àtijọ́ ríra wa so everybody ti mọ èèyàn tó máa vóòtì fún tí àwa bá gba orílẹ̀-èdè wa so ọ̀pọ̀lọpọ̀ mọ àwọn kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bíbá ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ àwọn tó mọ̀ wọn ọ̀pọ̀ tó àwọn tí ò mọ̀ so irú iṣẹ́ táwọn bọ́dà wa ń ṣe tán wọ àwọn ìgbèríko tán jẹ́ káwọn òbí wa àwọn ìyá wa àwọn bàbá wa kán mọ̀ ó bẹ́tà torí nísìnyí báyìí sí gbogbo ẹ̀jẹ̀ ti scatter báyìí ní Nàìjíríà báyìí gbogbo ẹ̀ ti scatter everybody gan ó ti sú everybody ti mọ̀ pé Nàìjíríà ti divide pé wọ́n ti pín everybody mọ̀ so ẹ̀dẹ̀ kó ètò gan ẹ̀dẹ̀ kó ètò nípa ti ọ̀rọ̀ ọlọ́pàá orí pé ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà àwọn ọlọ́pàá pé àwọn ọlọ́pàá yẹn gan ni ìyà jẹ jù Mr. Koiki ọlọ́pàá ẹ wá wo ẹlẹ́rẹ̀ ẹ máa mọ ẹlẹ́rẹ̀ ní Lagos State ní Agége ní Lagos State wọ́n jalè láàrin ara wọn ẹlẹ́rẹ̀ Agége ní báràkì wọn yẹn wọ́n máa ń jara wọn olè gan wá rọ̀bù ládùúgbò wọn wá ń béèrè pé àti báwọn ọlọ́pàá wà nítòsí bíbáyìí wọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n tún jalè láàrin ara wọn station wọn lélẹ́yìí olè wá rọ̀bù bíbáyìí ọ̀rọ̀ tí mò ń sọ last week kìíní tán kó gbogbo àwọn plasma tó wà nínú ṣọ́ọ̀bù máa yẹn wọ́n kó àwọn ọlọ́pàá yẹn lọ́dẹ̀ ní ṣọ́ọ̀bù yẹn o àwọn ọlọ́pàá yẹn ló ní àwọn ṣọ́ọ̀bù wọn àwọn tó rẹ́ẹ̀tì ṣọ́ọ̀bù yẹn wọ́n tó sanwó fáwọn ọlọ́pàá yẹn o wọ́n dẹ̀ wá jalè nírú bẹ́ẹ̀ táwọn ọlọ́pàá ò lè àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n dá àwọn èèyàn dúró àwọn èèyàn tó lọ bí iṣẹ́ wọ́n á dá wọn dúró wọ́n á gba owó lọ́wọ́ wọn wọ́n á gba fóònù wọn dẹ̀ ní dá padà wọ́n á gba láptọ̀pù wọn ní dá padà ṣé ìyà jẹ wọn náà nìyẹn àwọn gan ló yẹ kó jókòó kó lórí àwọn gan ló yẹ kó jókòó kó rò pé ìlú wa lélẹ́yìí Yorùbá àwa Yorùbá ni Yorùbá ò máa jẹ́ àwọn gan ló yẹ kó sọ́pọ̀tì àwọn ọmọ Yorùbá kò ṣe pé kán tún máa ṣiṣẹ́ fún Fúlàní àwọn Fúlàní wọ́n lè fi ara wọn bí àwọn Fúlàní ṣe wà ẹ́ wọ́n máa ń cooperate lára ara wọn rí mo ti gbé Kánò dáadáa rí mo rí bí wọ́n ṣe ń ṣe síra wọn láàrin àwọn ọlọ́pàá àwọn sójà gbogbo ẹ̀ mo ti lọ fún training nílé sójà rẹ̀ tó jẹ́ pé wọ́n àpèkì mi mo tún ṣe ìjòrúkọ mi gan sórúkọ Haúsá ń gbà ẹ àárín ara wọn nífẹ̀ẹ́ ara wọn ọjà àwa náà mi kàn mọ ọkọ tó ń ṣẹlẹ̀ sí àwa ara wa níbà ẹ àwọn kan bẹ́ẹ̀ mi ò mọ ọkọ tó ń ṣẹlẹ̀ tó àdúrà tí mo ti ẹ̀ ń gbà lórúkọ Jésù bàbá wa Sunday Igboho lágbára Ọlọ́run á mú wọn dé ní wíkìtà máa wọ̀ yìí ní agbára Ọlọ́run á mú wọn dé lórúkọ Jésù agbára Ọlọ́run máa dé bá wa ní ayọ̀ àti àlàáfíà tó bá jẹ́ pé wọn jáde ní tó bá jẹ́ pé bàbá wa ò jáde wọn ò sọ̀rọ̀ ní ànímọ̀ mi ò sọ pé gbogbo eléyìí tèmi gan ṣì ń sọ̀rọ̀ mi ò sọ pé a máa safe orí pé bí bàbá wa ṣe jáde ẹ̀rù ti bà wọ́n ẹ̀rù bá wọn àwọn gan bẹ̀rù Yorùbá torí wọn mọ̀ pé Yorùbá sì ní àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn akíkanjú bẹ́ẹ̀ wọn mọ̀ wọ́n sì ní àwọn akíkanjú bẹ́ẹ̀ bọ́tí nígbà tí bàbá wa jáde ẹ̀rù bá wọn ẹ̀rù bá gbogbo Yorùbá ìlú mi ọmọ Èkìtì ní mí nígbà tí wọ́n sẹ́kìtì mo wà lẹ́kìtì ńgbà ẹ̀ nígbà tí bàbá wa wá ṣe rálì lẹ́kìtì àwọn èèyàn ti pọ̀ jù kò sí gbogbo ìlú lẹ́kìtì tí wọ́n ti gbọ́ pé Sunday Igboho àfi bẹ́ẹ̀ ni pé president Africa ni Sunday Igboho bẹ́ẹ̀ ni pé president Africa kò ń ṣe Nàìjíríà Africa ẹlòmíì gan ò mọ Buhari Sunday Igboho ló mọ̀ nísì ẹlòmíì ò mọ president torí pé àti ẹni president ìyẹn náà lọ sí fẹ́ kó wà nítòsí. ẹ wo nísìnyí à ń travel lọ sí Adó ní last week nísìnyí a lọ gba àbí àìtẹ́ bá mọ àwọn láti máa lọ sí Mọ̀bà. kódà mo tẹ̀ rí títì mo rí títì kan tó pé mo rí títì àwọn náà ni bí a títì tó sẹ́ǹdì sí mi láàárọ̀ yìí nìyẹn òun lè lé ẹja àjọgbọ ẹni sùúrù. Yeah, we are presently on our way to Ado from Aramoko.
Look at the queue of the trailers. Òun náà ni fídíò yẹn náà ni ẹ máa sọ̀rọ̀ lọ ń gbọ́ yín. Fáyẹmí dẹ̀ wá bàbá wa Fáyẹmí dẹ̀ wá ń bẹ̀ kò sí kan tó ṣe nípa ọ̀nà yẹn ọ̀nà tó dẹ̀ ìwọ láti. Constitution yẹn ò lè jẹ́ kó ṣọ̀nà ó ń dúró de federal ó ń dúró de federal. Àwọn nǹkan táwọn Haúsá fi gbójú wa lọ nìyẹn mi ò mọ nǹkan tó ṣe àwọn gómìnà ọ̀dọ́ wa ń bì báyìí wọn ò wake up rárá bàbá yẹn bí àti ẹ̀ ń bẹ̀rù bàbá yẹn ni kò yé mi bí àwọn bẹ́ẹ̀ bí àjẹkújẹ tá dẹ̀ ń jẹ láti bẹ̀ ni ò yé mi at least Yorùbá ni àwa yìí Yorùbá ó máa jẹ́ ó yẹ kí kán lè jókòó kán lè rò pé àwọn èèyàn tèmi àwọn èèyàn ti wá lélẹ̀ sórí ìdókè nísìnyí tó bá ní kẹ́ bọ̀dì máa lọ nísìnyí pé Ọlọ́run tẹ̀ bá wa ṣe ó ti ṣá ń lè lọ́jọ́ àwọn kan lè jọ́ Haúsá náà wọn dẹ̀ lè jọ́ Ìgbò Yorùbá yìí náà ni wọ́n máa dúró sí kò síbi tán lọ so ó yẹ kán lè ronú pé ìlú bàbá wọn lélẹ̀ so kò yẹ kán lè máa dalẹ̀ ìlú bàbá wọn ó yẹ náà ìyà ń jẹ everybody kò sówó kò sí kankan kò sí iná kò sí good road ẹlẹ́wọ̀n Ògùn state kò tẹ̀ dàbẹ́ ni pé Ògùn state pé ibẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti wá Ògùn state rí bí ilé àtàn bí tán dalẹ̀ sí bó ṣe bí Ògùn state ṣe rí nìyẹn sà tó lè parọ́ tàn yẹn àwọn èèyàn gan ti wà tired àwọn èèyàn gan tiẹ̀ ti sọ pé wọ́n ṣe mọ́ everybody tẹ́ bá béèrè lọ́wọ́ eléyà ní òun kẹ̀ òun ò ṣe Nàìjíríà mọ́ Yorùbá lọ òun ò ṣe Nàìjíríà mọ́ everybody tired kò sí tí ò dé ẹ ṣé gan sà ẹ ṣé gan ni thank you very much nígbà tí bàbá wa sọ̀rọ̀ ẹ ṣé gan ni thank you very much láti Èkìtì ẹ jẹ́ a gbọ́ fídíò yẹn láti beginning with the audio exactly bí tó sọ yẹn gangan àárọ̀ ẹ̀ ni mo rí fídíò lọ́sẹ̀lẹ̀ sí mi. Yeah, we are presently on our way to Ado from Aramoko. Look at the queue of the trailers on the way. There is no road from Aramoko to Igede. Everybody has been stranded here. Look at the long queue of trailers. Look at it. There is no road. Kò sọ́nà mẹ́rin. Gbọ́dọ̀ ní lọ́ba ìkọ̀mọ̀ sọ́nà. There is no road. Aramoko to Igede. We have been stranded here. We have been trapped here. No road. This is Aramoko Road. Hold on. Eléyìí ti pẹ́ǹdì síbẹ̀ yẹn o. Eléyìí tó kẹ́gẹ́ ti wọlé síbẹ̀ yẹn. Governor Fayemi should please do something quickly on Aramoko Road. We need government intervention quickly. The bridge here is even dangerous. Look at the bridge. Look at the road. Between Aramoko to Igede. Look at it. Hello, ṣé bọ́ọ̀sì lè gbà bí báyìí? Bẹ́ẹ̀ láti àwọn náà, àtàwọn ọmọdé àtàkùn lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn lẹ́kan. Òtútù olóòmẹ̀fẹ́lá ló fa parun ìdí ọ̀nà báyìí. Bí sábà tún máa manage gbà. And who are the representatives of that state? These are their faces. Where's Ekiti? Ondo Lele, Ekiti Lele. Good afternoon, Beatrice Adekoya, Mamawa Liz Dada. Good afternoon. Good afternoon to those of you on YouTube. Good afternoon, Adeosun Timothy. Good afternoon, Dayo Motosho Ileshedo Atonisi. Oki gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká dárúkọ àwọn tí ó jẹ́ legislature yín ní Ekiti State. Fáfàá náà tó bá mọ̀ wọ́n. Honourable Afuyi Fuminiyi, Speaker Ìkẹrẹ 1. Ṣé Ìkẹrẹ community ǹjẹ́ níná ǹjẹ́ lómi? Honourable Akeem Jamiu,
Deputy Speaker Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn 2. Honourable Arigbisogun Olúgbóyèga Ìkọ́lẹ̀ 1. Honourable Aribasayo Aribisoye Stephen Adeoye. Honourable Akigbolu Tajudeen Ekiti West 1. Honourable Bode Adeoye Johnson Ekiti West 2. Honourable Adelugba Olúbùnmi. Gbogbo àwọn ilé ìdẹ́gbọ́ tí bàbá Akíntóyè bàbá wa Professor bàbá late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ pé Nigeria is a geographical expression and even with the constitution. But yet, gain it wọn làwọn wà after because I think bíbá ẹ lọ nísìn constitutional force majeure gbogbo wọn ni wọ́n bá sọ̀rọ̀ lọ sọ fún but wọ́n nírọ́ wọ́n ní ìyẹn ọ̀kan wọn election làwọn fi ṣe ní 2023 àwádẹ́wà jókòó àwọn òran Ọlábíyì Ṣèyí I say good afternoon good morning Waris Jinadu mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tí ẹ wà ní orí wọn ní road map plan a ní kò sí omi àlùbáríkà láti mu òkè Yorùbá yẹn lágbára jẹ má bínú. Honourable Ògúnlẹ́yẹ Tọ́pẹ́ gbogbo àwọn Yorùbá politician kan kóòdù wa papọ̀ tó jẹ́ ká rìn síwájú òun lẹ́ ń gbọ́ yìí àwọn lẹ́ ń wò yìí. Honourable Awóyẹmí Olúwaṣeun Ruben Honourable Osatuyi Yẹmí Honourable Olúwatóyìn Lucas Honourable Balógun Adékẹ́mi Honourable Princess Ògúnyígà Tẹ́jú Honourable Ọlájídé Adégòkè Honourable ẹ ṣe sùúrù kí n sáré ka àwọn orúkọ yẹn tán kẹ́ tó sọ̀rọ̀ ẹni tó ń pè wá ní sùúrù síbẹ̀. Honourable Òjó Adémọ́lá Martins Honourable Abíọ́dún Babátúndé Honourable Oso Emmanuel Akin Honourable Ajayi Ayọ̀dèjì Moses Honourable Akíndélé Fẹ́mi Ọlárẹ̀wájú Honourable Ìdòwú Túndé Honourable àwọn lè má tẹ̀ pọ̀ lọ́dọ̀ tí wọn Honourable Adégbùyì Olúwajúwà Mos Honourable Ayọ̀kúnlé Yẹmisí Honourable Akínlé Lateef Olúwọlé okùdíẹ̀ Honourable Látúnjí Joseph Honourable Adéyẹmí Ajíbádé Raphael Honourable Arúbù Michael Kọ́lá Tọ́lá Ẹ̀sán Clark gbogbo wọn ni wọ́n rẹpísẹ́ǹtì Èkìtì wọ́n wà lára àwọn ọmọ Yorùbá tó fi jẹ́ kẹ́ lọ ẹ gbóhùn sókè ẹni tó wà lórí ìlà. Ẹ̀lú àbá. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ ẹkú iṣẹ́ náà takuntakun. Àwa nìyẹn. Àní kú sójú ẹ̀ o. Láṣẹ Èdùmàrè. Àwùjọ alámáàzó. Àmín. Gbogbo wọn a ti mọ̀ pé olè ni wọ́n. A dẹ̀ ti mọ̀ pé ọ̀daràn ni wọ́n. A mọ̀ pé abiyamọ tí ò kí ẹ̀ fún ọmọ tó bí tó ẹ̀dá àti bìkítà fún ọmọ tó bí ọmọ ni wọ́n. Èmi kàn fẹ́ mú suggestion kan wá ni o. Tó bá yẹ pé there is a way tá a fi lè rí gbogbo àwọn pípò yìí tá a fi lè rí àwọn nọ́mbàsì wọn. Either one or two of their numbers. Àwọn politician Nàìjíríà 419 ìgbẹ́lẹ̀ tí máa rí nọ́mbà. Mo ń gbọ́ yín. Ṣé wọ́n ní ímeèlì nìyẹn? Bí akẹ́sẹ̀ ṣẹ́ ẹbí ímeèlì wọn ni mò ń ṣò fún àwọn èèyàn káwọn èèyàn bá bá send ímeèlì sí wọn tàbí arẹ́ni tó bá reply. Káwọn lè mọ̀ pé òkú tí wọ́n sin ẹsẹ̀ ti yọ síta. Torí ó ti pẹ́ tó ti ń dọwọ́ gbogbo kìíní yìí. Ọlọ́run tó fẹ́ ká fura òun ló fi áńgẹ́lì wa síbíọ̀ wa olóyè Sunday Igboho òun ló ṣe rán yín pé ṣe mọ̀ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan àwọn orílẹ̀-èdè yẹn ó ní nǹkan tó máa fi dí wọn lójú èèyàn kan ṣoṣoṣo báyìí lọ́lọ́run máa gbé dìde. Which is our saviour. Olóyè Sunday Igboho. Òun ló jẹ́ ká mọ àtẹni tó ń sùn àtẹni tó ń rìn lọ tí ò ríran mọ́. Òun ló jẹ́ ká ríran báyìí. Ojú wa ti wá là. Everybody wa náà ti mọ̀. Gbogbo wọn lọ́dẹ̀ sì máa padà wá pariwo nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Tabade are welcome. Torí tí Fúlàní bá kọ̀ tí wọn ò bá gbé kinní yìí fún wọn ẹ lọ kọ sílẹ̀ plan B wọn nìyẹn. Ọ̀dà ẹ ṣe gan ni no problem. Thank you very much. Kò sí mọ̀ tó fẹ́ ṣe ju pé nǹkan táwọn ń glámọ̀ fún yẹn gangan òun ló máa jẹ́ plan B wọn. Ọ̀dà àdúrà táwọn máa gbà ní pé kọ́lọ́run gbà kó jẹ́ kí wọ́n ṣe àṣìṣe
Kódà ẹ ṣé gan. ọ̀nà àwọn ló torí wọn máa padà dàrú gbẹ̀yìn. Kódà torí àsìkò ni. Thank you very much for that contribution. Tó bá di aago 12 a máa gbé ètò yẹn wá sílẹ̀, so I have just about 15 minutes. The most important thing, just to summarize this conversation this morning, I guess we have a new caller coming through. Hello, caller. About me to background. Hello, my brother. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. Ètò ní ẹ̀mà, àwa ní ẹ̀mà. Mo kàn fẹ́ make a little contribution. Mo fẹ́ pe àkíyèsí àwọn èèyàn wa pé à ń sọ pé àwọn politicians wọn. Wọn ò mọ nǹkan tó ń ṣe. They are just stupid. Okay. They are idiots. Okay. Wọn ò mọ nǹkan tó ń ṣe. Mo ti wà ìlú yìí ní UK for a while. Kí n tó wá sí ìlú yìí I believe pé àwọn politician ẹ̀ tá a bá ti dìbò fún wọn off they go. Wọ́n á lọ pín owó wa àjẹ. Wọ́n ti polówó to know about their people anymore. Ìlú yìí ni mo dé tí mo rí pé the politicians they work hard. Iṣẹ́ náà ń ṣe. They are serving their people. Ẹ parọ́ bẹ́ẹ̀ ni. I've been to MP surgery. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ pé surgery mo fẹ́ lọ wo nǹkan tó ń ṣe. Ṣé dókítà ni wọ́n ni? Àwọn èèyàn irú wa ògiri wa, Somalia, Nigeria, any higher Jakari, they are there pẹ̀lú different problems. And this one MP will attend to about 400 people per surgery. Mo wá wò pé ṣé MP náà máa dá sí gbogbo nǹkan yìí náà báyìí. I don't just take it serious. Kò ní choice. Torí mo fi ojú politician Nàìjíríà wa wò. Behold, within 7 days, all replied to me. Mo kàn rí House of Commons. Mo ní àwọn wo eléyìí ẹgbà mi o. Bí mo ṣe mú báyìí, mo ṣáàrù Johan Rudolph, my local MP. Problem tí mo gbé lọ bá. Oh no, ti deal pẹ̀lú ẹ̀. This is the stage. Don't worry. I was having immigration problem then. Don't worry. You are qualified. It's going to be your turn. If you need to contact me again, you are welcome. But I'm reassuring you, your case is in a process. And it was so. Shortly after that, wọ́n dá mi lóhùn. Ìgbà kan náà mo tún ní problem with the tax office. I called my MP mi ti ẹ̀ lọ sí surgery. Ilé mi ni mo ti pè. And she acted upon it. Àwọn MP nìyẹn. So àwọn politicians wa they are doing rubbish. They are idiots. They are thieves. Wọ́n believe pé they are going there to steal the money. Wọn ò ní nǹkan kan ṣe jù yẹn lọ. Nothing. They can't offer anything. Nothing. Oníṣe democracy là ń ṣe ní Nàìjíríà, I'm sorry to say. Irú ọ̀nà tó fi hàn wá létìtì Fáyẹmí gbàbẹ̀. He saw the road and they will never do anything. Instead of that, they will steal the money. Ṣèbọn ló lọ ń kọ́ school sí Ghana. Tí Ghana ọ̀bá dá aṣá lọ máa kọ́ school sí Ghana. Ṣèbọn owó Èkìtì náà lọ. All our politicians. Before, èmi jẹ nínú àǹfààní bàbá Awólọ́wọ̀. Àwọn pípù yìí náà wọ́n jẹ nínú àǹfààní bàbá Awólọ́wọ̀. Whoever àwọn èèyàn kan bí ní 60s or early 70s wọ́n jẹ lára àǹfààní bàbá Awólọ́wọ̀. But these people, what are they doing? Wọ́n mọ nǹkan tó dáa, but they will never do it because they are thieves. Olè ni wọ́n. Ìlú máa pín, ìlú ti pín. It's a matter of time. We're going to get there. Ó kàn jẹ́ pé it can possibly kọ́lọ́n kó fi mọ níwọ̀nba kí ó má wà bloody. Bẹ́ẹ̀ ìlú yẹn can never hold together anymore. It has fallen apart. It can never hold. So ẹ ṣé gan ni ẹ kú iṣẹ́. You are really working hard. Thank you very much. Ẹ ṣé gan ni màmá wa. Òun náà lẹ tún wò yẹn lẹ́ẹ̀kan sí fídíò yẹn gbogbo èèyàn rárá ọmọ káàárọ̀ òjìrè torí kò ń ṣe Èkìtì nìkan gbogbo náà là ń lo títì yẹn. Náà títì bá rí báyìí kí láǹfààní pé a níjọba tí ó ń fọ́lò constitution tí kò jẹ́ kí wọ́n mú nǹkan mìíràn tó wà lábẹ́ rẹ̀. Fúlàní bá yọ sí wọn nísìnyí gbogbo wọn lọ́ máa pa sórí títì yẹn. Intervention quickly. The bridge here is even dangerous.
òyìnbó lẹ́ ń sọ tó bá yá ẹ lọ sòkò òkò lẹ́ máa lẹ̀ mọ́ gbogbo wọn. Ẹ jẹ́ sáré lọ kárúkọ gbogbo àwọn tó kù. Ẹ jẹ́ ń padà sí Oǹdó, irọ́ ló pa, ò fẹ́ jẹ́ kí n kà yín jáde. Àwọn ilé òtẹ̀ fi picture wọn sí. Honourable Chief Oleyegun Bamidele David, òun ni speaker yín Ìfẹ́dóre. Honourable Reverend Samuel Ademoye Odigbo, àwọn ni deputy speaker. Honourable Olúwọlé Emmanuel Ogunmọ́lásúyè, ẹ má bínú bí ṣe bá ń pronounce Yorùbá mi. Ọ̀wọ̀ 2 majority leader. Honourable Ọládèjì Ọlámídé Adésànmí Ondo East deputy majority leader. Honourable Muhammed Taofik Ọládélé Àkókò North West, èmi dé àkókò yẹn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyà tó ń jẹ wọ́n níbẹ̀ yẹn mo dárí gidi. Ìyà yẹn kò tẹ̀ ṣe máa wí rárá, kò ṣe máa sọ. Mo débẹ̀ ni kò ṣe pọ́ sọ fún mi, mo débẹ̀ lẹ́ẹ̀mejì. Honourable Festus Ayọ̀délé Adéfirànyì ilẹ̀ Olújì Òkè Igbó, gbogbo bẹ́ẹ̀ ló ní oríṣiríṣi nǹkan mìíràn tá lè ṣe. Gbogbo àwọn constituency tó ń dárúkọ yìí ó ti wà lọ́wọ́ Fúlàní. Constitution yẹn òun ni bàbá olè. Ẹ jẹ́ kí gbogbo akátètè yà sọ fún wọn. Honourable Simon Tolúwanimí Bọ̀rọ̀kìnní Àkúrẹ́ South 1 whip. Honourable Ẹlẹ́gbẹ̀lẹ́yẹ Rasheed Ọlálékan Àkókò North East minority leader. Kí ló máa iná? Kí lè máa iná? Honourable Festus Akíngbẹ̀sọ Ìdànrè Hill, kò débẹ̀ yẹn náà. Kò sí development kankan. Sáìdì bẹ́ẹ̀ ni bàbá Elizade Motors. Bàbá yẹn kọ́ ra kọ́lé sáàrin igbó ń bẹ̀. Gbogbo àwọn aráàlú jẹun láàárọ̀ jẹun lọ́sàn-án. Property náà ni. Olówó kan láàrin olóṣì. For where? It's development. Honourable Festus Akíngbẹ̀sọ Ìdànrè níbo? Deputy minority leader. Honourable Prince Akínrótán Àbáyọ̀mí Ìlàjẹ. Honourable Akínrógúndé Akíntómídé Òkìtìpupa 1. Honourable Samuel Adémọ́lá Ìrẹ̀lẹ̀ member. Honourable Ògúndèjì. Gbogbo àwọn tí mo dárúkọ yìí, àwọn tí ẹ máa tètè máa sọ fún pé bẹ́ẹ̀ bá tètè padà sílé nísìn, à ń bọ̀ wá kí gbogbo yín nílé láti wá fún yín ní lẹ́tà pé àfẹ́ lọ bí àwọ̀ tí gbọ́ bí àtàbà kọ official letter sí wọn. Honourable Adéwálé Williams Adéwìnlẹ̀ Ondo West. Honourable Dr. Abiodun Faleye Àkúrẹ́ North. Honourable Falemu Gùdùgbàǹkọ́lé Àkókò South West. Honourable Tomide Leonard Akínrìnbìdò Ondo West. Honourable Gbẹ́gẹ́dú Ọláládé James Òkìtìpupa 2. Honourable gbogbo tí mo dárúkọ yẹn wọn níná wọn lómi wọn anything, no infrastructure, no development, ọmọ èèyàn tó ń gbé níbẹ̀ gan. Honourable Dr. Adéyẹmí Dr. ewombe, ṣé doctor tó ń gúnyàn lábẹ́rẹ́ ni? Ṣé ibi tí constituency yìí wà ǹjẹ́ wọ́n ní health care? Àwọn tó bá fẹ́ bímọ ǹjẹ́ wọ́n lè bímọ conveniently? Honourable Ọlájídé David Sunday Àkúrẹ́ South. Honourable Olúyẹdé Fáyẹ̀dé. Honourable Olúgbénga Akọgun Ọmọlé Àkókò South. Gbogbo London ní àǹfààní tó ti travel wọ́n ṣàmù Àbújá wọn lọ Èkó káàkiri wọn lọ Ghana. Honourable Flavour. Honourable Barrister Success Tolúwaláṣẹ Kútì Jamiu sòyìn lọ bẹ́ẹ̀ Atikat Èkìtì ààrẹ àwọn tí Kwara lélẹ̀ Kwara State ẹni sòrò ẹni tó ń pè wá jẹ́ n sáré gbé kọ́ yẹn kò sì máa lè. Hello caller. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ti wọ eré ètò ṣe fẹ́ dá sí ni. À ń gbọ́ yín. À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ nẹ́tíwọ̀kì yín ni ẹ máa sọ̀rọ̀ lọ. A ní kẹ́ máa sọ̀rọ̀ lọ, àwa ń gbọ́ yín. Ẹ ti mọ̀ pé network Nàìjíríà ó lè wà frustrating, ẹ̀yẹ́ máa flow lọ. So ǹtọ́jú nǹkan fẹ́ sọ ni pé mò ń gbọ́. Mo ń sọ. Ṣẹ́rí, hello. A ní kẹ́ máa sọ̀rọ̀ lọ, ẹ má tún ní ẹ̀lú, ẹ máa sọ̀rọ̀ lọ.
Yeah. Okay. Very soon. Okay. Alright, ẹ ṣé gan ni bàbá wa Waheed, ẹ ṣé gan ni. Ojú ló pẹ́ sí pé Amákí ò ní wá, wọ́n pààyàn márùn-ún lẹ́kọ̀ọ́ lánàá. Ẹ̀rù pé àwọn yẹn máa dákẹ́. Wọ́n ń retí ni. Àwọn yẹn kàn ń retí kí àwọn kan ní ẹ má jẹ́ kánákì ṣẹlẹ̀ o, ká má fi jalè olè tíjọba ń jà nǹkan. Àwọn olè tíjọba ń jà àwọn ọmọ yẹn tí wọ́n fi rí nǹkan kan ṣe. Èèyàn márùn-ún ló pa, wọ́n ọmọ 14 years old tó pa ìyẹ́ ẹ̀ tó fọ́ lójú ni. Ṣé wọ́n tẹ̀ ń fún ní disability allowance lẹ́kọ̀ọ́ yẹn? Ẹ já wá sí Kwara State. Honourable engineer speaker Saliu ìgbòho ti engineer gbogbo títí ò dá ìgbòho ti engineer. Honourable Adetibe Ọlárìnwájú deputy speaker. Honourable Magaji Abubakar Ìlọrin Central House Leader. Honourable Yusuf Atoyede Musa Odogun Whip. Honourable Bello John Ọlárìnwájú. Gbogbo àwọn tẹ́ bá mọ̀ wọ́n a kì í mọ̀ àwọn tó ń gbọ́ wa. Tẹ́ bá mọ̀ wọ́n ẹ bá wa máa bi wọ́n pé ṣé wọ́n ò gbọ́ ni àbí báwo, nítorí pé àsìkò ń bọ̀ ó ń súnmọ́. Ibi tó ń jókòó sí ní House of Rep nílẹ̀ Yorùbá yẹn kò ní ṣe jókòó sí mọ́. It's just a matter of time. It's just a matter of time. Torí pé nígbà tí a ti rí gbogbo analysis ọ̀rọ̀ yìí Nàìjíríà kí la wá ń tẹ̀lé Nàìjíríà fún? Bàbá wa sọ níbí báyìí ó ní Nigerian constitution a lie, unrealistic. It needs replacement, not amendment. Àtẹ̀fẹ́ replacement àwọn fi lọ ni. So ẹ já padà sí Kwara níbí báyìí. Honourable Bello John Ọlárìnwájú Deputy House Leader. Honourable John Ali Yusuf Deputy Whip. Honourable Wolabi Olatunde Razak Member. Honourable Babatunde A. Gbogbo àwọn ilé àṣejọba tán nísìn. Wọ́n á máa gba pension, wọ́n á máa sanwó gidigidi fún wọn. Àwọn tó kù ẹlòmíràn tó máa wá bò náà sí fẹ́ wọbẹ̀. Nítorí fẹ́ máa ṣe nìyẹn o. Ẹlòmíì dẹ̀ lè wà ń bẹ̀ títí tọ́lọ́jọ́ máa fi dé. Àwa kú tán àwọn ni ẹ ṣe fìdáù fún wọn, ẹ lọ sí ṣọ́ọ̀ṣì kẹ́ ṣàdúrà fún wọn. Àdúrà tá a fẹ́ fún yín nísìn ni pé ká kúrò ní Nàìjíríà. Torí pé ìkà ni gbogbo yín. À ń sọ pé Nàìjíríà yóò tẹ́ wa lọ́rùn. Ẹ̀yin jókòó sínú bẹ̀ ẹ náà ń ṣe gàba lé wa lórí. Àbí bẹ́ẹ̀ kọ́? Honourable Aliu Wahab Ọlápẹ̀kun Ọ̀pákúnlé. Honourable Ọláyẹmí Àyìnlá. Honourable Awódèjì Ọmọ́táyọ̀ Felix. Ìrẹ́pọ̀dùn gbogbo bẹ̀yẹn ìnúbò kò sí iná kò sómi. Honourable Òjó Láìwọlá bó ṣe máa ṣí owó tó máa pín owó tó máa look after ara wọn. Honourable Yusuf Gbénga. Honourable àwọn ilé Fúlàní àtẹ̀tí wọn rí wọn bó ṣe wà yìí àtẹ̀nídá Fúlàní mọ̀. Àìmọye àwọn tí Fúlàní ti báyà wọn sùn láàrin àwọn ilé ìlú sí tàtẹ̀nímọ̀ ẹgbẹ́ Yorùbá ni. Honourable Olúmídé Ayọ̀kúnlé Yorùbá ni mọ̀. Honourable Abdullahi Dandada oríṣiríṣi akànrí Muhammed rígi nìkan Fúlàní tí wọ́n rí àwọn ilé rẹ̀ pẹ̀tẹ́. Honourable Muhammed Saliu Òkúta. Honourable Ganiu Saliu. Honourable Guiji. Honourable Ọlátúnjí Ibrahim. Honourable Kókóọlá Ẹsẹ̀. So ó kù ààrí ti Kogi ààrí àwọn judicial kìíní wọn àwọn ò fi síbẹ̀. I couldn't say it but Chief Judge wọn lélẹ̀ Yàyà Bello ọ̀nà náà fi jẹ president in 2023 torí ẹ̀ ti gbalẹ̀. Ẹja wá sí bíbá Ọ̀ṣun state then we have Ọ̀yọ́ state last. Gbóyèga Isiaka orúkọ tẹ̀ máa ń há mi lórí ni tí bá fi rántí ẹ̀ Gbóyèga Isiaka Oyètọ́lá á ṣèjọba lẹ́yìn 8 years nísìnyí á lọ á tún náà fi lọ ṣe senator cash keep Nàìjíríà á dẹ̀ máa wọ́n tó fẹ́ máa sponsor so that gbogbo atrocity crime tó ti commit nígbà tó bá wà lórí oyè kọ́ lè bá wọn cover ẹ̀ up. Bernard Olúgbóyèga Àlàbí òun ni deputy governor. Gbogbo àwọn ilé náà lọ́wọ́ máa sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ bàbá Awólọ́wọ̀ bàbá Awólọ́wọ̀ bàbá Awólọ́wọ̀ irọ́ o bàbá Awólọ́wọ̀ irọ́ o. So and that's why we are lacking behind because these are the problems. Our problems yẹn gangan lélẹ̀ láti identify ní ìní. Honourable Prince Olúwọlé Oyèyè secretary to government gbogbo àwọn ilé àwọn chief of staff àti ẹ̀rí àwọn kíní wọn but as you can see there Òrèlè Mákindé ẹni kan wá ṣe fáàmì lẹ́kùn ní Ọ̀yọ́ state àwítán bó ṣe ń bọ̀
máa ṣe program lé lórí ní tó sọ sí ti Sunday Igboho a sì máa fún ẹ ní respond padà. So àwọn wo ni kíní wọn níbí báyìí dé àrí àwọn judicial wọn. So in the nutshell, before we finally say good afternoon from this side today, we've all been able to see the problem. What they've done is they've purposely created problem by telling you to keep one Nigeria. And the more you are keeping one Nigeria for them, the more your life becomes diminished. Ọmọ tán pè bẹ́ẹ̀, kàkà kó máa ga sókè, wàá máa lọ sílẹ̀, kò ń ṣépè. Ilé òní kankan ṣe pè lájà, forget ọ̀rọ̀ àjẹ́, àìṣó, gbogbo nọ́sẹ̀sì yẹn. Àìmọye àwọn tó ń ṣiṣẹ́ níbí ìbàdàn tó tẹ̀ rántí àjẹ́ kankan. Ní tó ti jí láàárọ̀ tó ti faṣẹ́ lọ, gbogbo ti fi rántí àjẹ́. Àwa nìkan ṣá ni nǹkan kan ń lé, àjẹ́ ń lé wa, ṣó ń lé wa, gbogbo ẹ̀ ń lé wa lórí ilẹ̀ yìí káàárọ̀ òjìrè. Àwọn ọ̀dọ́ wa nìkan ni àṣàsí gbogbo nǹkan tí kò dá. But lọ́dọ̀ wọn níbí báyìí, àwọn èèyàn wà ní factory báyìí tó ń ṣe bread tó máa jẹ nínú plane lórí train. Wọ́n ń ṣe oríṣiríṣi innovation, omi, this, that, both. Àwa wà níbi tí ìwọ tó ṣe tán ní yunifásitì ò tí mọ ètò fi ṣe ní ilé ayé ẹ̀. You are out of university and all the polytechnics, and yet, okay, ó tẹ̀ dáṣẹ́ sílẹ̀. That job doesn't have a policy that supports you. Níbi báyìí nísìn, ìjọba ní policy tó fi ń support businesses. Sórí ibi tí à ń sọ pé ká lọ yẹn, boundary wa la fẹ́ cover up. Owó tiwa ó máa yàtọ̀ sí owó Nàìjíríà tá à ń lò nísìn. It will be a new currency. A máa ní embassy tiwa. Sórí passport Nàìjíríà yẹn, passport yẹn tí kò ní value, as far as I'm concerned, kò ní value. Wọ́n ti disrespect ẹ̀ gan ní gbogbo àgbáyé. Torí wọ́n àwọn kan ti fi ṣe jàǹbá. Orúkọ yẹn gangan sẹ̀ jàǹbá ni. And that is why we are saying the option is on the table. Think about it. Tó bá ní KPC bá débẹ̀ lọ́ máa tún ṣe irọ́ ni. APC ò lè tún kankan ṣe. Tí PDP bá débẹ̀ lọ́ máa tún ṣe irọ́ ni. They were there for 16 years. Orí ẹni tó ra bra $10 million. Yes, $10 million. Bra $10 million. Ó dẹ̀ gbé yẹn sínú yàrá. Ní agbègbè ẹ̀, ebi dẹ̀ ń pẹ̀ yín. So Yorùbá wà lára àwọn tó fi jẹ́ ká lọ. Ìgbò wà lára wọn. Fúlàní wà lára wọn. Ìṣẹ̀kírí wà lára wọn. Haúsá wà lára wọn. Ó wá kù sáwà lọ́wọ́ ká sọ fún wọn pé èyí tá bá wọn ṣe yẹn is more than enough. We can end it now. But tó bá ní o fẹ́ lọ ṣe election, ṣe rí gbogbo àwọn tó sì ń fún yín lówó níta, wọn ò ní fún yín lówó yẹn mọ́. Ṣorí gbogbo support tó ṣe rí láti ta, wọ́n kàn máa minimize ẹ̀ sí àwọn tó bá nífẹ̀ẹ́ sí ni. And inflation ó ń lọ sókè kò wálẹ̀. Job opportunity kò sí. Tó bá sáré jáde Nàìjíríà, fine. But ṣé gbogbo wa náà la máa sá kúrò ní orí ilẹ̀ wa? And that is why we are saying Yoruba nation is the only way out. Forget about whatever anybody is telling you, especially those diaspora. Àwọn auntie ẹ̀, uncle ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn bàbá kan tó náà ń ṣe politics in Nigeria níta. Bàbá tó ń ṣe politics Nigeria níta tó jẹ́ 60 years old. Ọ̀fẹ́ ló ń gun bus, ọ̀fẹ́ ló ń lọ sílé ìwòsàn. Ó wá ń sọ fún wọ kí wọ́n sọ fún bàbá tiẹ̀ tó wà ní Nàìjíríà tí kò lọ opportunity. Ó rí pé kò make sense. Sórí auntie ẹ̀ yẹn tó máa ń communicate lórí WhatsApp tó ń sọ fún ẹ pé má dá àwọn ọmọ yẹn lò, má bá wọn sọ Yorùbá nation o. Ibi tó wà bí nǹkan bá ṣe pẹ́kẹ́ ó lọ opportunity. Tí nǹkan bá ṣe wọ̀ nísìn, ǹjẹ́ ó lọ opportunity? Ìkòyí ló wó yẹn nísìn. Ẹni kú ó ti lọ. Àwọn tó wà láyé wọ́n ti dáràn sí wọn lọ́rùn. Kò sẹ́ni kankan tó máa tọ́jú wọn. Ọmọ 14 years old ló pa lánàá. Ta ló máa tọ́jú ìyá ẹ̀? Who is the next victim? I hope you will not be the next victim. Láàárọ̀ ẹ̀, wọ́n náà ti pààyàn kan ní Ìbàdàn. O lè máa wò pé lẹ́yọkan méjì. Ó ń bọ̀ díẹ̀díẹ̀ ni. And we are saying enough is enough. We want a referendum. Ká wá decide. Ẹ tó bá wá ní kó kẹ̀wọ́n ò lọ, àmọ́ nígbà yẹn, bò kọ́ fún wa ní referendum. But that is not inside the constitution. You know why? Because wọ́n ti craft it. Àwọn olócraft it, àwọn ìjọba ológun tó ń wọ ẹ̀wò. Sorry, military uniform yẹn is nothing. Wọ́n wọ̀ ṣeré ní America, ní UK, wọ́n wọ̀ ṣeré ni. But Nigeria nìkan òun ló ti fi ń threaten yín.
sórí ìwọ tó wà ní yunifásitì Kóìkí kò yé mi Ọlọ́run ní jẹ́ kó yé ẹ o kò ní yé ẹ sórí ìgbà tó bá máa yé ẹ yẹn wà á ti ṣe ní gbogbo ìgbádùn tó ń ṣe ní yunifásitì ó ń ṣe court ó ń ṣe big board ó tẹ̀ ń rí yahoo yahoo ṣe tó bá dé stage kan àwọn tẹ̀ ń yahoo yẹn àwọn náà wọ́n tighten up so that yahoo yẹn ò ní ṣe é ṣe mọ́ ìwọ náà máa bí rẹ owó tẹ̀ ń jẹ ní yahoo bí i 10 years ago 15 years ago owó yẹn ti ń drop owó mi ìwọ náà mọ̀ bí ẹ̀ ń jẹ $15 million tẹ́lẹ̀ ó ń drop ó di 10 because wọ́n tighten ẹ̀ wọ́n mọ̀ pé fraud wà nínú Nàìjíríà ìyẹn lọ́ ṣe ń lọ́kẹ̀ ṣe orí àwọn gbọ́n celebrate tẹ̀ ń wò yẹn àwọn yẹn kàn fi yín pa star ni. We can create a new system. It has been done around the world. Ní Singapore wọ́n ṣe rí sórí gbogbo tá náà fẹ́ ṣe àtẹ̀mí àti ìwọ gbogbo aná làjọ máa ṣe ló máa fi di tuntun sórí satellite ló máa monitor gbogbo ilẹ̀ wa kò ń ṣe Nàìjíríà tí wọ́n sọ fún yín pé àwọn ò mọ ibi tí terrorist wà terrorist dẹ̀ ń fi phone ó mọ tó ń pè ní tí bá pè ní sí after certain seconds ó máa log in pé ibi báyìí ni mo ti ń pè ibi báyìí ló ń lọ wọ́n wá ń sọ fún ẹ̀yin lórí ilẹ̀ káàárọ̀ òjíire tó ń jí olùṣọ́ ní church wọ́n gbé lọ sínú igbó wọ́n wá ń pè ìjọba wa náà wọ́n lè trace line yẹn torí pé kò make sense no ìwọ náà mọ̀ pé kò make sense ó mọ̀ pé kò make sense but intent ṣe ni pé ẹ̀ ń fi òtítọ́ sílẹ̀ tá à ń sọ ẹ̀ ń try láti lé èyí tí àwọn politician tí mo dágbére fún yín nísìn tí mo sọ fún yín nísìn àwọn lẹ́ ń lé mú ó ń ṣe bàbá mi lẹ́kọ̀ọ́ ìyá mi lẹ́kọ̀ọ́ gbogbo àwọn ṣọ́ọ̀pù yín tó tẹ̀ jó níjọsìn ǹjẹ́ wọ́n ti sanwó fún yín ṣọ́ọ̀tẹ̀ wọ́n fún yín ní compensation ǹjẹ́ wọ́n fún yín ní compensation at all ìjọ òní mo pe dókítà mi ó bá mi sọ̀rọ̀ lórí fóònù hello how are you mo ní fine ó ní nígbà òní mo dé mo ti lé mo lọ mo dé ó ní ṣé kí ni mo fẹ́ n kò fi ṣe mot náà ni mo ti kákọ̀ check gbogbo ara ìṣe pé nǹkan ṣe wá kákọ̀ tẹ ó ní ó máa bọ̀ lọ́sítù ǹjẹ́ wọ́n lè pe dókítà ẹ̀ báyìí bó ṣe ń wò mí báyìí ǹjẹ́ wọ́n lè pe dókítà ẹ̀ ní gbogbo àwọn local government adárúkọ nísìn nílẹ̀ káàárọ̀ òjìrì ǹjẹ́ ó tẹ̀lé pé dókítà ó dà pé ìgẹ́tà sí bí o kó wa ló dá máa bọ̀ wà á kọ́kọ́ ní owó lọ́wọ́ torí àwọn gọ́vnà yín tẹ̀ ń support àwọn deputy governor gbogbo ìwọ náà fi jẹ́ media aid wọn pẹ̀lẹ́ kán lè máa sọ kí wọn náà máa tẹ̀lé wọn nínú mọ́tò convoy ẹ láìkí convoy yẹn nonsense ni táwọn gọ́vnà yín bá wá sí London wọn ò kí ń lo convoy mo lé Ọ̀ṣínbàjò mú kò dúró ẹsẹ̀ ògbé inú carbon ló gbà jáde odindi vice president because wọn ò lè behave bó ṣe ń behave yẹn níbí bá it's a civilized society but it is entirely up to you to listen now and let us start torí ìtò máa fi máa sọ pé election 2023 ìwọ máa bí wọn pé ẹ fẹ́ referendum kọ́ fún yín ní referendum ọlọ́pàá ò ní máa disabuse yín ní gbogbo constituency torí gbogbo àwọn agbèrò yẹn iṣẹ́ máa wà for everybody but ìyí tó fi ń ṣàgbèrò tó ń disrespect onílé ọlọ́nà ìwọ bàbá onílé ọlọ́nà wọ́n wá ń disrespect wọ́n ní wọ́n ń gba 1,200 lọ́wọ́ yín on average ọ̀kadà bíi 200 ó ti lọ bí almost 2 million a day tó bá multiply over 200,000 tó bá máa fi multiply àwọn wá tó bá wá díjọ́ Friday lálálẹ́ Friday àwọn ọmọ ọgá máa ṣe jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ lórí ẹsẹ̀ wọn ìwọ tó ń làágùn ìwọ náà máa sọ fún wọn nísìnyí pé referendum la fẹ́ àfẹ́ Nàìjíríà mú kò wúlò fún wa you have the right sórí ẹni tó bá ṣiṣẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn ó yẹ kó lè travel tó bá tẹ̀ lọ sí lóyìnbó ó yẹ kó lè lọ fún holiday bí Kenya kó lọ relax ìjọ wo ló ti lọ fún holiday rí ìjọ wo ló ti lọ holiday rí ìjọ wo ìwọ tó ń wò mí ìjọ wo ló ti lọ ìlú rí tó lọ fún holiday kò ṣe lọ mọ́ tèbí ìlú náà láṣọ títí yín nísì tí gbogbo ẹ ti ha ọwọ́ à ń pè Fáyẹmí ò ní gba títì yẹn kọjá you know why ó máa ń lo helicopter tó bá máa gbéra nísì helicopter wá gbèdéko tó bá dẹ́kù á lọ nínú plane á lọ Àbújá tó bá tún máa padà á dẹ́kù wá fẹ́ helicopter gbé is that the kind of life you want to be? táwa bá sọ̀rọ̀ look òun ni ní tí mo ra fi ń ránu lẹ́tà nǹkan nìyẹn pọ̀pọ̀ ebi kọ́ ló ń pa wá ebi òun kọ́ ló ń pa wá àwa jókòó nísìn àwa ti ń wo future
à ń wo future tá à ń wò, à ń wo future the next 100 years. Kọ́lọ̀ ń dá gbogbo wa sí ni. I'm in my 40s. Tí bá jókòó sí ìlú yìí, tí mo sọ pé ṣe gbogbo tá à ń ṣe mọ́, tí mo lọ ń fa, kódà bó jẹ́ cleaning bá lọ ń ṣe, after 30 years, ẹ̀tọ́ ni kíjọba ìlú yìí kó fún mi ní pension mi. Gbogbo àwọn ìyá tó ń fowó ránṣẹ́ sí yín nílé, àwọn grandmother tó ń pè, grandma, ó ti délẹ̀ o, kí ló délẹ̀? Ó ti ná lẹ́pọ̀n nínú ilé, ó wá bímọ, ó ṣe tó ń pe grandma. Ó ń pe grandma tó ti ṣiṣẹ́ 35 years nínú òyìnbó nínú òtútù. Grandma ló ṣẹ̀ wá ń fi owó ránṣẹ́ sí ẹ, ó fẹ́ ṣèyàwó, ìwọ tó yẹ kó máa fowó ránṣẹ́ sí grandma. Ó yẹ kó máa fowó ránṣẹ́ sí grandma ni. Ó wá rí owó fi ránṣẹ́. Láyé àtijọ́ in the 80s 70s, àwọn èèyàn máa ń send owó láti Nàìjíríà. Kò ń ṣe owó corrupt tó ń lò nísìnyí o. Ṣé gbogbo àwọn dino, àwọn politicians, ó lè ní gbogbo wọn. Ó lè ní wọn. They are taking home about 30 million naira a month. Ìwọ tó jẹ́ doctor, òun wò mí báyìí. Ìwọ teacher, à ń sọ pé a fẹ́ lọ. Tó bá ṣe tán nísìn, àwa máa wá media. Ẹ bá mi pé KOIKIMEDIA. Ó dà pé wọ́n mọ̀ dáadáa. Ìjọba ò sanwó fún, ọ̀ṣẹ̀ máa sanwó fún yín. Ṣé kò jẹ́ kí wọ́n máa sọ nínú kíláàsì nísìn fáwọn student pé have you heard about Yoruba nation? Àbí kó máa fún wọn ní history tó máa link wọn lọ sí area yẹn. Wàá kọ̀ fún wọn l'assignment ni. Assignment ni. You just tell them, next week, let us find out who is Lugard. Wàá rí pé àwọn ọmọ yẹn máa lọ sórí internet. Ọmọ wa rí KOIKIMEDIA, wàá rí gbogbo media, wàá rí gbogbo. Tó bá máa padà wá báyìí, wàá rí pé inú wọn náà dùn. Ara iṣẹ́ tí wọn náà máa ṣe nìyẹn. As a teacher, nílẹ̀ káàárọ̀ jí, lọ́wọ́ ṣe ń pè. Tó bá sick, you are sick for ó kàn máa kú dànù. Pẹ́! Bí ọkọ̀ bá kú Nàìjíríà nísìn, ó rè bu àní, bye, ó rè bu àní. Nítorí pé èyí gan ṣàánú ara yín. Ṣàánú ara yín. Hospital tẹ kọ́ ọmọ lọ tí kò sí syringe. Hospital tí ìwọ fúnra rẹ̀ tó débẹ̀ tó pé bó bá sùn mọ́jú níbí báyìí kò lè sálàáfíà fún ẹ. Ẹ̀yin tẹ́ ń lọ́lé, ẹ̀yin Christmas ẹ ti ń gbéra bí ó dàbọ̀. Ọlọ́run aṣọ yín lọ. Kò ń ṣe Fúlàní nìkan ló ń pààyàn Nàìjíríà. Fúlàní nìkan kọ́. Sórí ìwà kọ̀ ní stomach upset. Oògùn tó kó wá láti Amẹ́ríkà, olò kò ṣiṣẹ́. Tábàtẹ̀ máa gbé padà lọ sí Amẹ́ríkà. Ó yìí máa take process again. Even if tó bá arrive Nàìjíríà lé nísìn, tó bá fẹ́ gbọ́dọ̀ sí Amẹ́ríkà ní the same night, kọ́nà jẹ́ o lè dé airport padà. Àìmọye bẹ́ẹ̀, mò ń lọ́lé kábọ̀ lọ sọ. Ẹ̀wẹ̀ tó lọ sí Nàìjíríà, kó kọ́ ìyà lọ kí ọ̀rẹ́ ẹ̀ ní 360 degree. Driver wà nísàlẹ̀, àwọn gòkè lọ. Wow, this is a nice. Àwọn máa sọ̀rọ̀, this is a nice project. Okay, I can get some investors in America. Mo mọ màá bá Kúnlé sọ̀rọ̀, ó lówó díẹ̀ l'Amẹ́ríkà. Ó ní òun like Nàìjíríà. Mo máa ń sọ fún pé ó lè sọ pé ó like Nàìjíríà. You can't live in America for life. Why invest in Nigeria? Wọ́n sọ̀rọ̀ lọ sókè ní o lórí 21 story building. Sọ fún un, mo mọ engineer kinní kan bí ó lè bá wa supply iná. They were talking. Àṣìlè máa wó. Àṣẹ Amẹ́ríkà yẹn kò ní débẹ̀ mọ́. Nàìjíríà ló pa. Because tí Nàìjíríà bá ṣiṣẹ́ ni, kódà building yẹn ó yẹ kó ti wo láti last year. Nígbà tó ní àwọn structural engineer tó ń ṣiṣẹ́ lórí ẹ̀, ó yẹ kó ti lọ. They refuse to go. Or he refuse. The whole system is corrupt. Fúlàní nìkan. Ṣé orí ìròyìn yẹn nísìn? Bọ̀bọ̀ tó kú yẹn, ó lè má lọ sí ọ̀nà ibi tí Fúlàní máa ti gbé. Big boy gidi. Kí ló fẹ́ rìn lórí títì? Ṣé orí ìwọ ló ń rìn lórí títì? Excuse me, irú àwọn bọ̀bọ̀ yẹn ò rìn lórí títì. Irú bọ̀bọ̀ yẹn ọmọ tó ń ṣe, ó ń lọ lórí helicopter tiwa tó bá lówó, ó máa gbé ẹ láti Èkó dé Àbújá, owó ló máa jẹ. O kò gba private jet. O kò lọ ní normal local international airport. But the mistake he did not realize is it is the same country that he loves so much that will end his life. Driver wà nísàlẹ̀, ọ̀gá lọ sókè. Driver wá ń sunkún ọ̀dẹ̀ kí n fọ́ ilé tí ìwọ́n tẹ́ kó máa dúpẹ́ pé ò sí. Ọ̀gá mi àtúní, ẹ mọ̀ pé Nàìjíríà ó fi driver sísàlẹ̀. Airport lọ́nà ń lọ, he was on his way back to America. Ó ti ṣe wàhálà bí ẹwọ́ bí sọ́hun ni bí asylum seeker ló ṣe ní mọ̀ bó ṣe gba passport yẹn. Ẹ̀tọ́ ọ̀bà bí sí ìlú òyìnbó mọ̀ sí mi àní you go through immigration yẹn ṣe big deal. But the big deal níbẹ̀ ni pé he was heading back to United States of America, God's own country, but devil own country òun ló pa because negligence
was played aside. Wọ́n fi òtítọ́ sílẹ̀, wọ́n ń lé làpálàpá lọ. Nígbà tó wá dókè tán, ó wá ń wo view yẹn, wow, ọmọ, you try o. Ṣé ẹ ti yé gbogbo ẹ̀? Wọ́n ní bàbá yẹn, Pastor Ruga náà ò mọ̀ kankan nípa ẹ̀. Wọ́n ní Pastor Ruga ò mọ̀ nípa ẹ̀, irọ́ ló pa. Ó mọ̀ nípa ẹ̀. Wọ́n ní sọ̀yàn ní asọ́ láàrin ara wọn. Ọmọ o politician ṣiṣẹ́ o, big boy. Eventually, ọwọ́n sọ̀kalẹ̀ bọ̀. Flight mi is kí ló pe flight ẹ̀yẹn náà? It's about 8 o'clock. Nigeria airport, nonsense. Má ti fún ọ lówó, àsìkò tẹ̀ ní the airport. Are you going to be the next victim? It's entirely up to you. Have a very good afternoon. Bye for now. Big Bubbly. Created by the enemy of black men. Then, where the black never civilize. Location 9, that is what it is. The country where the leader said the people's glory. They turn gay children to prostitute. And they turn boy children to terrorists. Now, terrorists on the takeover. Yoruba people say we know they do it again. Say hold it to our nation, that is what we want now. Freedom, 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 freedom. Freedom, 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 freedom. Now, location 9 ìlú Boko Haram, ìlú àwọn hush politician àti S-men. Fake promises every year, fake miracle everywhere, fake military anywhere. Now, all the dry people wanna go. Biafra people wanna go. Location 419 need to break for freedom, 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 freedom. We need a freedom, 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 freedom. Free education and audio. Good security na one chance. Over 100 million people don't work. All my nigga need a job, they know they see work. They want to go to farm, full and near attack. Don't give me any fucking reason why we no go. Even many people say they wanna go. Freedom, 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 freedom. So back on you do our republic. I think I saw British came to Africa to come and enslave us, and you call it colonization. You join four nations together, and you call it one Nigeria. We tell you we are one, when only everyone never get themselves right. But you join us together, even with the people who never think like us. And since then, you damage our culture, you damage our language, and you damage our way of life. Because of your whole greediness. Before one day have a damnation has expired since 2014. Come to Nigeria. Come and separate what you match together as one. We are not one. We can never be one. We don't have the same culture. We don't speak the same language. We just came there from nowhere and match us together. Who make it God over us? We don't know anything about us. We just come there from nowhere and match us together. Since then we never get it right. So IG Emasu àsìkò ti tó láti jà fún ẹ̀tọ́ lẹ́ bàbá yín. A fool at 60 is a fool forever.
Ẹ má sùn.